koni se ya fa mami o koni se ya fa mami obirin ojiji obirin ojiji koni se ya fa mami koni se ya fa mami o koni se ya fa mami obirin ojiji koni se ya fa mami tori ama bibi ki sogbon ki sagbara di se wa olohun iwo to fun mi iwo na ni o ba mi wo toyun ni karo abi tikunle toro ko bo mo tomo dagba o ti dagba magba lowo mi ma so mi dale joni ile omo obirin ojiji obirin ojiji koni se ya fo mo mi koni se ya fo mo mi o koni ya fa mami o koni se ya fa mami obirin ojiji koni se ya fa mami okan ti mo ju iyawo eyan larina eyara opo opo ni ki gbele to fi gbe jombo kale kako jamo osowu gbowo dele eje njere fe okan mi e ba n fi baba yi lorun sile eje n roju se ya omo mi obirin ojiji obirin ojiji koni se ya fa mami koni se baba fa mami o koni se baba fa mo ti mi gangan akunrin ojiji olohun akunrin ojiji koni se baba fa mami koni fi mi sile lo o koni fi mi sile lo ire aye mi ire aye mi koni fi mi sile lo. The Socrates of Manchester, Mr. Ayeloyun, NASFAT of Manchester, Odulami Lola. Socrates of Manchester, Mr. Ayeloyun, NASFAT of Manchester, Odulami Lola. The Socrates of Manchester, Mr. Ayeloyun, NASFAT of Manchester, Odulami Lola. Socrates of Manchester. Ayelun Qamarudeen mo de baba iyawo gere ni bi awada ni mo de lu oyinbo eni Olorun fe l'Olorun yan Olorun mo dupe omodun la ko sule mona to nje baima pele owo fata yin e ku wa duro ti gararan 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 lagun mi ndun lo sojo yan bayi manu sa lo pe mi o laye loyun tele mi ka lo si lu London bi ere lojo loju mi ere ti do tito Socrates of Manchester loye ti won fun mi Socrates of Manchester mi saye loyun na part of Manchester lo da mi lola ma je nsubu loju ija oluwa ge mi ro ike oluwa nigba gbogbo fodo mi sele ilu London o loyin ladun koni mi lara ire ayo ti mo mu bo ko jaje monu won kiun won gbawe asala tu repede won o de London gbagbe Olorun won lo si Maka ayaya bode meta ta se ni lu Manchester the Socrates of Manchester lo ye to fun mi Socrates of Manchester mi saye loyun na part of Manchester lo da mi lola mama jiya pupo lori mi iya ni iya mi iya jiya pupo lori mi iya ni iya mi lojo toro lojo kobo lojo eje rara lojo akojuki alota nitori omo iya gbogbo omo dijo mole lala irilu sadura fun mi mami kin rowo mo sadura fun mi mami kin lu lowo sadura fun mi mami kin romo bi irawo mi to ntan ko ma iku Socrates of Manchester Mr. Ayeloyun NASFAT of Manchester lo da mi lola Socrates of Manchester, Mr. Ayeloyun, NASFAT of Manchester, lo da mi lola. Socrates of Manchester, Mr. Ayeloyun, NASFAT of Manchester, lo da mi lola. Mo de London lorisirisi, Naija itun lu se, e se dukowo ka everybody ka jo rowo na. Alali na nje nibe won o je gifa onje to ni elede ninu wa ko si lara ka paaki moto ta olu segbe titi iro ni ko si un to je yen nilu London awon ero tan lo tan bo won ki fojuro boye wa da wa lo je fatiwa topo wa fin leju Socrates of Manchester Mr.
Ayeloyun. NASFAT of Manchester, lo ja mi lola. Sabites of Manchester, Ayeloyun. NASFAT of Manchester, lo ja mi lola. Awon NASFAT of Manchester, lo ja mi lola o. NASFAT of Manchester, lo ja mi lola. Awon NASFAT of Manchester, lo ja mi lola o. NASFAT of Manchester, lo ja mi lola. Alhaji mo ni ro, mo yo sore seun. NASFAT of Manchester, Ale are mo Haji Useni ese NASFAT of Manchester lo da mi lola Opa to ni sadaki e ku aduro ti mi NASFAT of Manchester lo da mi lola NASFAT of Manchester ese mo dupe o NASFAT of Manchester lo da mi lola ati lo waju iye wa ati lo waju iye wa gbogbo alasalatu iye gbogbo wa ati lo waju ati lo waju eye wa gbogbo alasalatu eye gbogbo wa ati lo waju eye wa ati lo waju eye wa gbogbo alasalatu eye wa ati lo waju asalatu NASFAT gbogbo mu mi ni ododo esun mo bi muhammad mi sadehun gbogbo wa pata olohun o si pe wa lojo agbende aro so ko leleyi e lo wo mu ata anobi lo so be o la o ni wona aisun jimo jimo e ma fi sere asalatu sunday sunday e ja mura si irun wakati marun iyan lojojumo ka gba we gege bi ofin ninu ramadan ka yan saka ninu owo pelu ola ka lo si ilu meka fe ni lo lowo ka si tun fi wa rere pelu esin wa ka le ba mu omo wole ola gbogbo wa ati lo waju eye wa ati lo waju eye wa gbogbo alasalatu eye wa ajala wa lapala oni subu oko sakiratu oko basira shaman egbe man ojo ti le toko nice man transporter baba ka fire transportation lateku lo si bi gbogbo ni jora 7 up e bere nice man ore olohun la bala ti a to baje yepe soro lagege baba lati ba.